Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. What's Wobby?
why we are still standing. Come on. I take off my lance and what's all in there. You know how the sauce. Olori, Shilebola, Naomi, Ugumusi. For the welcome address. Sabe, come down, everybody sit down. Ajo, Ajo, I want to call you to her. Come my garage. Moki, Baba, our dog contact to it to Mowasi, Bogoyi, Bitiawa, Yashale, Moki, Kabesi, oh, Niade, any to Bumus, Baba, or call me the Moka, yes, Moki, Boba, Moriade, the princes, the princesses, family and friends, Bobo, Ebiati, Ojulumo, Towasibi, Latwaye. Ọjọ́ ìbímọ. Àdúrà mi ni pé Ọlọ́run á jẹ́ kí èmi kó lọ ní adùn àti ayọ̀ bí a ṣe fẹ́ kó ṣe rí. Ọlọ́run á dẹ̀ máa fún bàbá wa ní ọdún fún ọdún wọn òye mú òye wọn agbára mú agbára wọn. Ẹ ṣe ẹ káàbọ̀. Àdúrà mi ni pé kí nu gbogbo wa kó dùn ní àṣálẹ́ yìí. Enjoy the night. God bless you. Thank you very much. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV, Muswobi.